get you out of my mind. It's like I feel it for the first time. Been thinking about you all night. I've been searching for this all my life. You're just my type. Hey guys, I just want to put this out here before the video starts. In case people notice any changes in the video lighting in this video, it was because the weather was kind of bad on the day I was filming this video, so there were little changes and little distractions here and there, but regardless, I know you will enjoy this video, so enjoy guys. Hello everyone, welcome back to my channel. I hope you guys are doing well, and today we'll be doing something very exciting. I'll be trying to do my makeup speaking Yoruba. And guys, Yoruba is a native language in Nigeria. We speak Yoruba, and I'll be trying to do my makeup in Yoruba. And guys, don't expect this video to be completely Yoruba. There's some things that I cannot even try to say Yoruba. But we'll do this, guys. We'll do this. And this video was actually inspired by someone that I really love, Fari by Sisi Okwe, on this channel, on YouTube I mean. So guys, if you are just tuning into my channel, expect more of exciting videos like this. And if you are a returnee, thank you so much for coming here again to watch me. Guys, please subscribe, turn on the post notification, give this video a thumbs up, and let's go into the video. Bí mo ṣe sọ tẹ́lẹ̀, a máa ṣe ojú wa lẹ́yìn pẹ̀lú Yorùbá tí mò ń sọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ fẹ́ make sure fẹ́ rí dájú pé ẹ bẹ̀rẹ̀ ojú yín pẹ̀lú ojú tó clean, so that makeup yín máa ní nǹkan láti build upon, láti simile. So lẹ́yìn a máa bẹ̀rẹ̀ pẹ̀lú irun ojú wa gangan. So mo máa lo pencil yìí láti ya irun ojú mi. Ṣùgbọ́n kí n tó bẹ̀rẹ̀, ojú mi olóróró díẹ̀, so mo máa like láti fi powder láti fi jẹ́ kí ibẹ̀ gbẹ díẹ̀, láti fi jẹ́ kí irun ojú mi kó má ṣe òróró púpọ̀. Nǹkan tí mo ń ṣe nìyẹn. Mo máa like láti lo irú àwọn brush bele láti fi gbá irun ojú mi sókè díẹ̀. So mo máa bẹ̀rẹ̀ láti máa fi pencil, orúkọ ẹ̀ jẹ́ Davis pencil, máa fi ṣe irun ojú mi díẹ̀díẹ̀. So mo ti ya irun ojú mi tán sí, ṣùgbọ́n tá bá rí àṣìṣe kankan tá dẹ̀ fẹ́ nù kúrò, a máa lo nǹkan táwọn olóyìnbó ń pè ní concealer. Lẹ́yìn mo dẹ̀ ń lo LA Girl Pro Concealer ní Toffee. Mo máa fi díẹ̀ gbélé sí ẹ̀yìn ọwọ́ mi. Màá dẹ̀ fi brush tó flat díẹ̀ gbélé. Mo máa fi nù. Ẹ rí pé gbogbo nǹkan tó dàbí àṣìṣe ní ìsàlẹ̀ irun ojú mi yẹn àti nù kúrò. Ṣùgbọ́n mo máa like láti fi ìtó dúdú díẹ̀ ju ìtí mo lò síbí, tí mo fi síbí. Mo máa like láti fi ṣe òkè irun ojú mi. So mo máa lo concealer tá lò tẹ́lẹ̀ yẹn, ṣùgbọ́n ní ìtó dúdú díẹ̀, ó ń jẹ́ toast. So mo máa fi díẹ̀ sẹ́yìn ọwọ́ mi náà bí ti. Ẹ ti rí ìyàtọ̀ nínú ìta fi concealer ṣe àti tí a fi concealer ṣe. So iṣẹ́ concealer nìyẹn
fún oge ṣíṣe. So mo máa lọ ṣe ojú kejì náà bí mo ṣe ṣe ti bí báyìí. So nísìnyí tí mo ti ṣe irun ojú mi tán, ká tó parí gbogbo ẹ̀, mo máa lo brow gel yìí. Ó dẹ̀ jẹ́ NYX tinted brow mascara. So nísìnyí tá ti parí irun ojú wa, a máa lọ sí ojú wa gangan. Ẹ dẹ̀ rí bí mo ṣe wọ èyí táwa Yorùbá ń pè ní dànsíkí, àbí? Mo ṣáà wọ aṣọ tó máa gbé àṣà wa lárugẹ. So lẹ́ni a máa ṣe nǹkan tó jọ mọ́ nǹkan tí mo wọ̀ tó máa jẹ́ kí kọ́lọ̀ jáde dáadáa. So ẹ jẹ́ ká lọ sí orí ojú wa báyìí. Mo máa fi àtíkè táwọn òyìnbó ń pè ní setting powder fi sẹ́ẹ̀tì gbogbo ojú. Ni a máa lo palette yìí tó jẹ́ The Saharan 2 by Juvia's Place. So ẹ jọ̀ọ́ ẹ má bínú tí eyeshadow palette mi ti fọ́, but a máa lo orange color yìí. So mo kàn fi color yẹn sí inú ibi ojú mi nísìnyí. Ó dá mi lójú pé àwọn ẹbí mi inú wọn máa dùn láti rí fídíò yìí, torí mo ń gbé àṣà wa lárugẹ lórí YouTube. So inú wọn máa dùn láti rí, àgàgà mọ́mì mi, inú wọn máa dùn. Ẹ mọ̀ bí àwọn ìyá wa ṣe máa ń jẹ̀nà. So inú wọn máa dùn. Ẹ dẹ̀ gbọ́ bí kò sí anybody tí ò lè sọ Yorùbá o. Yorùbá ló easy jù láti mọ̀ ní Africa, ní Nigeria. Ẹ má bínú sáwọn tí ò jẹ́ Yorùbá, but ẹ̀yin náà mọ̀ pé bẹ́ẹ̀ ṣe jẹ́ Yorùbá gan-an ẹ ṣì ń sọ Yorùbá. So Yorùbá ló easy, jẹ́rí bó ṣe dán mọ́rán. Bóyá mi sọ dáadáa, ẹ má bínú, but Yorùbá easy gan for anybody láti ẹ pé mo ti ń blend, mo ti ń fi eyeshadow yẹn sí ojú mi already. Ẹ bí ojú mi ti ṣe rí báyìí. Ìgbà tí mo bá ti make sure pé mo ti fi brush yìí, mo ti fi ṣe color yẹn dáadáa sójú mi, tí mo ti blend ẹ̀ dáadáa, màá lọ sí brush mi. Mo máa fi add shade sí brown, bí ó fẹ́ brown díẹ̀ sí ìta ojú mi kó lè darken ẹ̀ díẹ̀, kó lè jẹ́ kó dúdú díẹ̀. Kọ́lọ̀ tí mo fi ràn yín tẹ́lẹ̀ yẹn kò ṣiṣẹ́ tí mo fẹ́ kó ṣe, so mo máa lọ sí LA Girl eyeshadow collection ní nude. Mo máa lọ mú ìtó dúdú jù nínú palette mi, mo máa fi ṣe ìta ojú mi. So mo kàn fi brush yẹn, mo fi jẹ́ kí mo fi àwọn color yẹn sí ìta ojú mi dáadáa. Ẹ rí pé mi jẹ́ kó wọnú dáadáa, bí ìta kọ́nà yẹn nìkan, àwòrò yẹn nìkan mo fi sí. Dúdú tá lò síta ojú wa yẹn ó ti fẹ́ jẹ́ kí a má rí color tá kọ́kọ́ lò yẹn, so màá fi díẹ̀ sí padà. Tá bá ti ṣe gbogbo yẹn, so fún inú ojú ní ibi ojú wa gangan, color tá máa lò tó máa jẹ́ kí ojú wa jáde dáadáa, a máa fi concealer síbẹ̀, so that color yẹn máa jáde dáadáa ju bó ṣe máa jáde tẹ́lẹ̀ tá a fi concealer sí. So a máa ṣe nǹkan táwọn òyìnbó ń pè ní cut crease sí ibi sí ojú wa gangan. Ẹ fẹ́ make sure pé ẹ lo flat brush tó pẹlẹbẹ bí eléyìí tẹ́ máa fi cut crease yẹn. Color concealer tá lò tá fi ṣe ojú wa tẹ́lẹ̀ yẹn
náà la máa lò láti fi cut crease yìí. ẹ̀yin èèyàn ẹ jẹ́ kí n mọ̀ bí mo ṣe ń ṣe ní comment section. Ẹ má bú mi jù o, but ẹ jẹ́ kí n mọ̀ bóyá mo try àbí mi try. Fún rate mi láti 1 sí 10. Èmi mọ̀ pé mo try. Ẹ má bú mi o, ẹ kàn rate mi. Ó easy dáadáa láti sọ Yorùbá tí wọ́n bá fẹ́ sọ Yorùbá, but láti máa sọ gbogbo àwọn kinní tá à ń lò yìí ní èdè Yorùbá ó fẹ́ le díẹ̀. ṣùgbọ́n tó yẹ pé kí n sọ Yorùbá báyìí mo máa sọ Yorùbá dáadáa. Mo mọ̀ pé mo yìí ń gbìyànjú náà ní èyí tí mo ṣe yìí. So lẹ́yìn ìgbà tí mo bá ti tí mo bá ti ṣe ojú mi gangan, màá lọ sí colour tó máa ní shine díẹ̀. Màá lọ sínú palette tí à ń lò tẹ́lẹ̀ yẹn. Màá lọ sí colour tó máa ní shine díẹ̀ tó máa gbé ojú mi jáde dáadáa. Òun ni màá lò sí ojú mi. Máa lo tó fẹ́ green yìí tó fẹ́ bá aṣọ tí mo ń wọ̀, màá lò fi ṣe ìta ojú mi. Ibi tí mo ti fi concealer yẹn sí, òun ni màá lò fi ṣe ìta ojú mi. So màá fi brush tó pẹlẹbẹ bí eléyìí náà, màá fi ṣe ìta ojú mi. Mo kàn máa fi brush yẹn kó colour yẹn dáadáa sí ojú mi. Lẹ́yìn ìgbà tí mo bá ti ṣe yẹn tán, fún ìta ojú mi gangan, mo máa lo èyí tí ò dúdú tó yẹn, tó fẹ́ dàbí silver. Mo máa fi sí ìta ojú mi. Ṣé ti rí bójú mi ṣe rí báyìí? Ó rẹwà bí? So mo máa ṣe the same nǹkan tí mo ṣe síbí, mo máa padà ṣe sí ojú yìí, máa padà wá rí. Ẹ rí pé mo ti ṣe ojú mi tán sìn, ẹ rí bójú mi ṣe rí. Ṣùgbọ́n ká fi lè parí gbogbo nǹkan tá a ti ṣe sójú, mo máa lo eyeliner ní dúdú. Nísìnyí tá a ti ṣe ojú wa tán, tó ti gún régé báyìí, màá lọ sí irun ojú yìí, màá fi glue sí. Náà ṣe tèmi yìí, màá fi sí nǹkan tí ó jẹ́ tèmi. Màá dẹ̀ máa lo duo glue yìí. Bá ṣe ń dúró kí glue tá a fi sí irun ojú tí ò ṣe tiwa yẹ kó gbẹ, a máa bọ́ sí ojú wa gangan. Nísìnyí mo á lè sọ̀rọ̀ dáadáa. Ṣùgbọ́n torí mò ń ṣojú mi tẹ́lẹ̀, mo nídìí kí n mọ nǹkan tí mò ń ṣe dáadáa, kí n má lọ ṣe àṣìṣe. Nísìnyí mo lè sọ̀rọ̀ dáadáa. Jẹ́ kí bí mo ṣe ń sọ lọ. Mo sọ fún yín pé ojú mi ó ní òróró díẹ̀, so kí makeup wa lè last dáadáa, máa máa dán, kí gbogbo ẹ̀ máa dán, máa fi primer yìí sójú mi. Eléyìí jẹ́ ní Maybelline Baby Skin. Mo máa fi sí gbogbo ojú mi. Bí mo ṣe ń sọ lọ, nísìnyí tí mo ti ṣe ojú mi tán, mo ti fi primer sójú mi náà kí òróró ibẹ̀ lè dínkù díẹ̀. Ẹ jẹ́ kí n fún yín ní background story mi. Kí n sọ ìtàn mi fún yín. Ọmọ Yorùbá ni mí gan. Ọmọ Yorùbá gangan ni mí. Mọ́mì mi àti dáàdì mi ọmọ Yorùbá ni wọ́n. Wọ́n dẹ̀ wá láti ìlú tí a ń pè ní Èkìtì. So ẹ lè sọ dáadáa pé ọmọ Yorùbá ni mí. Báyìí mo máa fi foundation tí àwọn òyìnbó ń pè ní foundation. Ẹ mọ̀ pé téèyàn bá ń kọ́lé tí wọ́n máa ń lé foundation, bẹ́ẹ̀ náà ni téèyàn bá ń ṣe ojú èèyàn. Foundation yìí la máa fi sójú kí a tó gbé gbogbo nǹkan tá a fẹ́ fi sójú sí. Mo máa fi brush yìí torí bí eléyìí, ó máa fi jẹ́ kí gbogbo ẹ̀ ṣe papọ̀ lójú mi. But tẹ́ bá fẹ́ mọ̀, tẹ́ ẹ bá mọ̀ kankan ní ilẹ̀ Yorùbá gan, ẹ mọ̀ báwọn Yorùbá ṣe máa ń bọ̀wọ̀ fún àwọn tó bá jù, báwọn Yorùbá ṣe máa ń bọ̀wọ̀ fún àwọn tó bá jù wá lọ.
so ní Yorùbá, nílẹ̀ Yorùbá ẹ lè rí àgbàlagbà kó máa rìn. Mi fi bú ẹni kankan, ṣùgbọ́n ní ilẹ̀ Yorùbá tí mo mọ̀ ẹ lè rí àgbàlagbà báyìí kẹ́ lọ bọ̀ wọ́n lọ́wọ́. Rárá o, ẹ máa kúnlẹ̀ tó bá jẹ́ obìnrin àbí kẹ́ dọ̀bálẹ̀ tó bá jẹ́ ọkùnrin. So gọ́tà fi dá dúró nìyẹn. Bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ oúnjẹ, ẹ má worry, ẹ dúró fún more videos, àwọn videos oríṣiríṣi tó máa gbé àwọn ilẹ̀ wa lárugẹ díẹ̀díẹ̀ ni màmá sórí ibi báyìí. Ẹ rántí concealer tá lò fún irun ojú wa tẹ́lẹ̀ yẹn, òun ni màá fi sí ojú tá máa fi highlight. Àwọn òyìnbó ń pè ní highlight. So àwọn ibi tí n bá fẹ́ kó jáde dáadáa, bóyá tí n bá ya fọ́tò ni o àbí anywhere tí n bá lọ tí mo fẹ́ kó jáde dáadáa, ibẹ̀ ni màá fi ibẹ̀ ni màá fi concealer yìí sí. Kí gbogbo nǹkan tá a ṣe lè papọ̀ dáadáa, mo máa fi beauty blender yìí, ó rọ̀ bákan, mo máa fi ṣe gbogbo nǹkan tá a ṣe sójú wa. Màá fi setting spray mi bí omi, ṣùgbọ́n kò sí omi nìkan ló wà náà, màá fi sínú beauty blender yìí. Màá fi wá blend gbogbo ẹ̀, màá fi ṣe gbogbo concealer wọn, màá fi tẹ̀ wọlé sí ojú mi. So lẹ́yìn ìgbà tá a bá ti wá blend gbogbo highlighter tá a fi sí ojú wa yẹn, a fi concealer tó dúdú díẹ̀ ju ojú wa gangan, so that ó máa jẹ́ kí egungun ojú wa kó show dáadáa. Then a máa fi sí imú wa náà àti orí wa. Ó máa jẹ́ kí kójú wa clean, kó tírín díẹ̀. So nǹkan tí mò ń ṣe là ń pè ní contour. Mo máa lo brush torí bẹ́lẹ̀, màá fi foundation concealer tó dúdú díẹ̀ yẹn màá fi ṣojú. So lẹ́yìn ìgbà tá a bá ti wá ṣe contour yẹn tán, ibi tá a fẹ́ highlight tẹ́lẹ̀ yẹn a fẹ́ kí òróró ẹ̀ pọ̀. So mo máa fi setting powder yìí, ó jẹ́ Benign Luxury powder ní Topaz. Ó ní màá fi sí gbogbo ibi tá a ti fi highlight yẹn sí. Mo powder òun sí àtíkè òun sí gbogbo ibi tí mo fi highlighter sí yẹn. Mo máa fi díẹ̀ sí abẹ́ contour yẹn tó dáa, máa jẹ́ kó jáde dáadáa. Wọ́n á máa fi brush tó tóbi bí eléyìí, face brush ni wọ́n á máa fi blend gbogbo nǹkan tá a ti ṣe yẹn papọ̀. So a ti fẹ́ parí ojú wa, a kàn fi setting spray tó máa jẹ́ kí gbogbo nǹkan tá a fi sójú wa kó gbẹ dáadáa, òun la wá fi sí. A kàn shake ẹ̀ dáadáa, a dẹ̀ spray sójú wa. So ẹ̀yin èèyàn mi, a ti parí ojú wa, ẹ dẹ̀ rí bójú mi ṣe rí. Bójú mi ṣe gún régé ná. Ẹ ṣé gan pẹ́ dúró títí tí mo fi parí fídíò yìí. Ẹ wo bójú mi ṣe rí. Ẹ jẹ́ kí n fún yín ní ètò máa súnmọ́ yín dáadáa kẹ́ ẹ lè rí. Ẹ ṣé gan fún ìfẹ́ tẹ́ fún mi ní gbogbo fídíò mi tí mo ti ń ṣe. Ẹ má jẹ́ ó tán o. Tẹ́ bá dẹ̀ fẹ́ jẹ́ kí inú mi dùn torí mo fi ipá àti agbára sí fídíò yìí. Tẹ́ bá fẹ́ kí inú mi dùn dáadáa, ẹ fún mi ní thumbs up lórí fídíò yìí. Ẹ bá mi share sáwọn ẹbí yín, kí everybody rí pé Yorùbá a lè fi ṣe makeup náà, kò ṣe èdè Gẹ̀ẹ́sì nìkan. Ẹ ṣé gan fún àdúrótì yín. Mo pẹ́ like ojú yìí. Tẹ́ bá ní anything tẹ́ fẹ́ jẹ́ kí n ṣe lórí comment section, ẹ jọ̀ọ́ ẹ fi sí. Then ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ fún mi ní thumbs up lórí fídíò yìí. Ẹ ṣé gan ni o. Mo máa rí yín. Ẹ ṣé.